Ẹ kú dédé àkókò gbogbo ibi tí ẹ ti láǹfààní àti máa wò mí. Mo ń fi àkókò yìí kí káàbọ̀ sórí ẹ̀kọ́ èdè Yorùbá 001 pẹ̀lú Oyin Ládùn ẹ̀yinjú Elédùmarè. Kí ni tí a fẹ́ pẹ̀kẹ́lù lọ́sàn-án ti tòní? Ó ní words in Yorùbá. Àwọn ọ̀rọ̀ tó wà ní èdè Gẹ̀ẹ́sì tí a sì ní ìtumọ̀ rẹ̀ tí à ń lò lójoojúmọ́ nínú èdè Yorùbá. Ẹ máa bá mi ká lọ. Room, yàrá. Rain, òjò. Belief, ìgbàgbọ́. Driver, awakọ̀. Truth, òtítọ́. Help, ìrànlọ́wọ́. Experience, ìrírí. Testing, òǹgbẹ. Honey, oyin. Gold, wúrà. Story, ìtàn. Gun, ìbọn. Picture, àwòrán. Village, abúlé. Marriage, ìgbéyàwó. Ẹ jẹ́ ká jọ sáré ka ti Yorùbá. Yàrá, òjò, ìgbàgbọ́, awakọ̀, òtítọ́, ìrànlọ́wọ́, ìrírí, òǹgbẹ, oyin, wúrà, ìtàn, ìbọn, àwòrán, abúlé, ìgbéyàwó. Àwọn ọ̀rọ̀ yìí náà là ń lò lójoojúmọ́ nínú èdè Yorùbá bí elédè Gẹ̀ẹ́sì náà ti ń lo titi wọn náà ṣe ó yé wa yékéyéké. Àmọ́ ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi. Ẹ ṣeun, mo dúpẹ́.